Sorry, I'm back. I apologize for that break in transmission. You know, this is Lagos State. This is Nigeria. I'm still on the road. And aside from that, it has been raining for the past 5 hours. And you know what that means in Lagos State. So I think the network is affected somehow. But don't worry, we'll do it whichever way, and I'll make sure you enjoy the largest part of the program by God's grace. So as I was saying, today's topic, we are discussing adultery and infidelity within the compound or the neighborhood. In Katimo Sunny, we pay Emma Binu Ojo ti ro leko lati nkan bi wakati 4-5 seyin lojo ti ro ni Lagos State to do wa de ti ro leko eyin na ti mo pe ko ni baje kojo ma ro ni o ti mo wa lara ba se nche niyan so e ma binu eto yin eto wa e and she ni mo pada sori eyin tako tabo n to da mi loju ni wi pe ma gbianju gbogbo ipa mi lati ri wipe mi o je ke mi si episode to se yi. Now mo ni akole n ta fe soro le lori leni only mo pe ni sina sise tabi agbere sise laarin ile ta n gbe tabi laarin adugbo. Kini mo n so gangan nkan ti mo fe ka jo soro le lori losan yi ni pe gbogbo eyan ti o ba ni anfani lati gbe ni awon ile to je pe dojuko mi dojuko e koda ni le flat gan orisirisi nkan lo nsele ninu ile to je pe eyan le ma mo gan papa o le jo ko ni o mo de le je pe yawo ni o mo enikeni to ba nse nkan yi ikeje e le ma mo awon ni gesi won do adultery bi agbere sise leyin ti eyan ba ti wa ninu igbeyawo yalla keyan ma ba okunrin mi se asepo won tu sibe won wa tu infidelity yi won tu si pe keyan ma ko ma keyan ma cheat lori eni keji e niyan lori couple ko ma cheat lori oko abi yawo lo n cheat lori oko abi oko lo n cheat lori yawo yeah nkan ti mo n so gan si ni wi pe awon sele kan ma n se to de pe looto o ma n ni okunfa e je ka mu ti oro pe adultery boya iyale ile ninu compound iyale ati abileko atoko e yawo atoko won jo n gbe nu ile won gba nu won gba yara boya room and parlor awon to wa atojo anu ile na awon ni yara kan gba awon ni room and parlor gba nkan orisirisi nkan asiri lo le ma lo laarin boya iyawo ile ati oko toni ile keji tojo wa ninu ile kan na to je pe room won fese ara won orisirisi nkan lo le ma lo laarin mi mo bi nkan ti mo n so yen boyo ye yin tori sirisi nkan ba wa n lo laarin won ke lo le sokunfa agbere sise ni ke do ka koko wo lara won to le sokunfa agbere sise papa julo lodo obirin ebi ma n pelu ebi yen to ba di wipe gbogbo ala mo pe ika odogba olorun ba ko saanu wa ni sebi ti oko ba ri owo toju iyawo e ni ife ma n tojo se ri ko si ife ti o ba ti si owo lati se oko laya ife yen ma n o ma n wo tree ti o ba ti sowo lati se loko laya se mo pe gebe se ma n so awon obirin owo la mo yato sobirin nikan okunrin gan mowo okunrin o mowo tori nisin orisirisi nkan la rin ta aimoye awon ọmọbinrin ta wa n ta won lowo lowo awon de n fi owo won fe okunrin won nowo fokunrin so okunrin to ba ti wo pe kini mo fe fe fun 1 ko lowo lowo 2 ki se pe boya o ni nkan ti mo fe owo ni koko ti o ba ti sowo lowo e mo ti e ma okunrin kan ti o ba ti sowo lowo be won ki n ta siru obinrin be
se ri ti o ba ti wa sowo yi o ma nje ki ko kin je ki ife ko ri egbo wale o kun ife koni to alagba badage of fatai e se omodupe se ri okun ife yen koni rin le daada tori ko sowo nbe ti owo ba wa ti yawo ba bere 5 naira toko ori 5 naira fun to fun ni 3 naira e ri pe ife yen a strong die sugbon to ba tun wa je pe owo yen wa daada ti yawo bere 5 naira toko ni anyway 5 naira ni but mi ro ko 5 naira yen ma to e so mo ti be fi 5 naira si ko je 10 naira men oro gangan niyan ibe gangan oro wa ibe gangan ni fe ma so le si idi ife niyan o ma mule idi ife yen ma mule daada kini mo wa so nbe ni pe sere ti oko boya kolon kojo ko falbarika si se okunrin ko falbarika si se obirin boya oko o ti lo nla taaro to ba de na bbln ni bo se lo lo se bo se mo iyawo na ma obirin o fe jeun o fe se oge o fe don laarin awon egbe gbogbo ona to ba le fe fi ri kini yi lo ma ma wa to ba je pe onile keji e ti yara won fe si ara won ti e se to rowo saye to nlo moto bi merin iyawo nbe nu ile o iyawo o si nu ile e o omo to ba so so mo obirin yi o sese ko mo ele yen ko je tomo ele yi ba ko je yi to buru nbe ni pe ki iyawo wa nu ile tohun na iyawo to wa ninu ile ti bi yi omo to set ni omo to neat ni but opo o rowo fi se loko laya to bo se ye ko se e je nwo to ba di wi pe oko olowo fi se laya loko laya to bo se ye ko se iyawo a woju olowo won ni le so sita won a bere ere ife koko labele orisirisi lo nsele ninu ile ninu agbole tabi ninu adugbo oniruuru iwadi ti mo se fi won wi pe awon abileko lorisirisi papa awon papa julo awon abileko to je pe won ni se kan lo dabi alara ki se gbogbo won o ki se gbogbo won sugbon awon abileko kan to je pe won ni se kan lo dabi alara toko ba de ti jade nle adugbo na ma wa won mo gbo n to sele ladugbo okunrin omo yi de fine owo na kan ri fi somo fun se mo o le okunrin le ju si tokunrin ba ju si tohun na ba han ere ife a bere lati be akoko mo time toko en wole wa toko e ba de ti wole wa ti yawo tohun na ti wole ere ife ti tan okunrin ti bi se de mo po ro okunrin atobirin oja okunkun ni ojo okunkun ni o a jo ntaja okunkun fun ra wa ni kolorun ba ko saanu wa now e je kin tun be e kin tun ka wo oju a wo ona mi ti iru nkan bayi ba nsele laarin okunrin atobirin papa julo awon ton ti fe oko ton ti niyawo ti won ton ti loko ti won ninu ile laarin okunrin atobirin boya ninu ile ni tabi ninu adugbo o sese ko je pe awon eyan kan ko ti e se pe o sese awon eyan kan ma ma ri irin si won won ma ri se si won tori ko si asiri to bo titi lai lai sugbon e wa je wa so fun yin o ibi ta so pa ti n bo yen awon kan a ri tawon kan ba de ti ri awon kan a sip up won ni soro ra sita rara won kan gboju kuro be bi pa won ori ni omo gboro aye la won yen won a gboju kuro me wa so junu won gba le sa gboju awon kan de wa ise amebo sese bere ladugbo awon bere si ni kenu bole won bere si ni so orisirisirisirisi lagbaja a lo n date lagbaja lagbaja a lo n fe lagbaja a lo n se gba a lo n sawo omobirin oni mo pe bohun se n bo to asiri n tu sita awon eyan kan ri won ko ni mo a kan ma a ma ro pe won ni awodi oke ko ki mo para ale n wo hun a ma ri n gba mi to je pe landlord ile a ma ba iyawo tenant inu ile yen a ma ba lajosepo gẹ́gẹ́ bí mo ṣe sọ owó ló máa ń kó lóòtú ẹ̀ agbèrè ṣíṣe àbínàbì ṣíṣe ó dẹ mí lè má jẹ olówó nínú kó jẹ́ pé bóyá torí nǹkan kan tàbí nǹkan kan kọ́mọbìnrin yìí máa fibì kan tibì kan bọ́ síbì kan pé bóyá èyí tó bá mu nínú ẹ̀ nǹkan tí mò ń sọ yìí ó yẹ kó yé yín ó lè máa ṣe àìrójú ọmọ
so o de ti wa ninu ile oko ti pe ko se fe foko le oko na o fe file ohun na one try from one place to the other ko papo e sile she understand but gbogbo e no cheating ni infidelity lodo oyinbo adultery ohun ni ki eni to ti fe oko to ti marry couple ki couple kan ma ba couple keji se tiru e ba wa sele ki lo le da sile ladugbo o le da wahala ti oni tan sile to je pe awon okunrin yen won le ma pada bere si ni fi ogun lera won kiri won le ma pada bere si ni fi ara assassin lera won kiri ṣugbọn to ba je to lobirin ni e foro ogun sile e gbagbe awon yen o le rara e kan ri yawo ti bi ton ti so fun pe oko e fe yawo tohun o ma pe o ma pe oko yawo oko obirin ti o nfe oko e a de so fun e jo tori olohun e wa mi so fun yawo yin ko foko mi sile ibe la sire ma koko to oko a ma wo pe e gba mi ke ki leleyi won a bere si ni ja ladugbo won a ma da dugbo ru orisirisi lo ma nsele ladugbo latari iru e ija lorisisi awon kan ma support iyawo ti bi awon kan ma support obirin tohun awon kan ma ni so ba nbe ni awon kan ma ni aye nseru e orisirisi oju awon eyan ma fi wo sugbon e ja jo bere lowo ara wa itiju nla lo ma nwa ndie ni temi o emi o melo mi o sugbon mi ro pe tiju buruku lo wa ndi kini yen ki oko bi to ile to ti foko toko e nwo be lale ki wo de tun ma yan onile keji yara okan yin ko ma yan lale abo yan baba landlord lale akoko baba landlord e ma on peloko e ma jo se meeting end of the month awon tenant yoku won jo ma se meeting end of the month se de wa riru nkan be yen ko si bo se le ba siri yen se le bo to asiri yen o ki nwo apa julo ninu ile sebi ti oko oni ti bi ba ti lo ti yawo oni ti bi na ba ti lo bi ise oko oni ti bi na le lo bi ise a pada wa le ni ko si nti o sele ri ni gboro aye inside life ninu aye la wa ko si nkan ti o sele ri ninu gboro aye yi to ba de ti wole na awon to nso won na nso won kolon ko jo ko saanu wa sugbon je bi emi to ba je pe eyin ni lokunrin tede ti awon obirin kan wa kan lekun mo yin lori pe e ba hun so fun iyawo yin o ko foko ohun sile ti eri to daju de wa e jo tori olohun ti eri to daju wa to mo obirin ba koko wole to se kokoko oko e de o wa ninu ile o njeun lowo enikan wa se kokoko o wa wole wa e ka lesa e jo mo wa ri yin ni sa se ko si madam e krole se ko si e ko ataro awon daddy nkan won wa sa eyin ni mo wa ri sa ki lo sele e ba mi so fun madam kan foko mi sile ki bawo lokunrin e ma yin kokoko ro ri na ki lo ma wa si opolo e akoko o pe ki leleyin so se leyin o ma o da pe o ti nkan kan ti ran pelu opolo e to a wo pe ki leleyin so yi to ba ri pe oro yi ma nfe dabi ohun o ma njo otobo a ma madam e se suru se de mo po bi o ma rake ni o ma rant ni e ba mi so fun olori buruku ori kini kan o si awon ni di o si oni di sara oni di a ma bu a ma go bella niyan ọgbẹni lọládé akaori sumbare wọn ni gòbégidi nìyẹn tírú ẹ bá wa ṣẹlẹ sí gẹgẹ bíi ọkùnrin ojú wo lẹ fẹ fi wo ìyàwó yẹn kí lẹ fẹ sọ fún ṣé ẹ máa sọ fún ọmọbìnrin tó wá fẹjọ sùn ni pé madam ẹ sì máa lọ ná ẹ jẹ ń ṣèwádìí ọrọ àbí lẹsẹkẹsẹ tó ní mo mọ pé àwọn ọkùnrin kan kò sẹni tó lè bá wọn sọ lẹsẹkẹsẹ táwọn ti gbọrú nǹkan bẹẹ yẹn wọn á kọkọ kí ọmọbìnrin yẹn mọlẹ nà ń gbọ kí ló ṣẹlẹ ohun tí wúmà yẹn ń sọ yẹn ṣé tòótọ ni ṣé gbájá ni ṣáàbò ni
ṣùgbọ́n nínú ilé yẹn ìtìjú ti dé. Ìtìjú wà fọkọ, ìtìjú wà fún ìyàwó. Ẹnìkan ṣo tí ojú ò lè fi bẹ́ẹ̀ tì lọ dàbí alára òun ni ọkọ tọ̀hún, ọkùnrin tọ̀hún tó jẹ́ pé aládùn tí ilé wọn jẹ́ àdojúkọ síra wọn. Ojú lè má fi bẹ́ẹ̀ tí ṣe pọ̀ ọkùnrin ayé ń ṣerú ẹ̀ ní inside life ni. Ṣùgbọ́n obìnrin ẹ wá wo, ṣe wá rí obìnrin tó wá fẹjọ́ sùn yẹn náà, òun náà kò tí mórìbọ o, kò mórìbọ rárá. Nígbà míì obìnrin yẹn ò dẹ̀ ní wọlé wá fẹjọ́ sun ọkọ pé kọ́ bá ń kìlọ̀ fún ìyàwó wọn. Wọ́n máa sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀ ládùúgbò, wọ́n á bẹ̀rẹ̀ oríṣiríṣi àti rírú ẹ̀rí tó dá sídìí sọmọbìnrin yẹn lára àti rírú ẹ̀rí tó ran aya assassin sí. Tó bá dé ẹ̀pọ̀ ọkùnrin ni ọkùnrin yẹn náà àti máa fojú wo ọkùnrin kejì yẹn tọ́jọ́ ń gbénú lé pé eléyìí ló ń bá mi fẹ́ yàwó àti rírú ẹ̀rí tó lọ́n lo mágùn fúnra wọn. Ó ṣẹlẹ̀ rí dáadáa nínú ilé kan náà. Ṣùgbọ́n nígbà míì tí ò bá ń ṣọ̀rọ̀ pé bóyá ìṣẹ́ ó lè jẹ́ ọmọ ń ṣayé ni. Wọ́n ń ṣayé káyé, wọ́n ń ṣayé biribiri. Wọ́n ní béèyàn bá tiẹ̀ máa torí ọmọ kú, ó yẹ kó jẹ́ ọmọ tó nírun lórí. Tí èèyàn bá tiẹ̀ fẹ́ ṣe àwọn nǹkan ọ̀dọ̀tí, èmi rò pé wọn èèyàn kì í ta ẹ̀kọ́ tó bá rọ̀ sínú ilé. Ẹ wá wo àwọn ìwà burúkú kan náà, bíi pé kí nínú ilé ọmọ tèmi àtọmọ tiyín kán máa bára wọn lájọṣepọ̀. Inú ilé kan náà la jọ ń gbé. Tá a bá ti jáde gẹ́gẹ́ bí òbí, àwọn á wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ìdílé. Wọ́n lè lonú ilé màmá, inú ilé àwọn òbí ọkùnrin, tàbí kí wọ́n lonú ilé àwọn òbí obìnrin. Àwọn irúfẹ́ ìwà bẹ́ẹ̀ yẹn náà lóòótọ́ wọn ò tí ì márì. It's an act of infidelity. Then èèyàn tí ò bá nítìjú ó gbọ́dọ̀ ṣọ́ra, torí pé àìní tìjú. Tẹ bá wo dáadáa, ẹ rí pé mi kọ́ ni mò ń drive. You can see my hand, I am not driving. Èmi kọ́ ni mò ń drive. Yes. Ẹ wá jẹ́ kí n sọ fún yín pé Mrs. Funmilayo Esan Aluko, see my hand, I'm not the driver. I cannot drive. Ṣùgbọ́n gbogbo bó bá ti wù kó rí, adultery, infidelity, ìwé mímọ́ méjèèjì ló kọ̀. Tó bá wá di pé a wá ń ṣe láàrin ilé síra wọn, obìnrin pọ́ńtà mẹ́ẹ̀ẹ́n, ọkùnrin pọ́ńtà, tí wọ́n gbé kúkúṣì dání, tí wọ́n gbé ego dání, ego gidi, tí wọ́n gbé kiní ìdání, wọ́n gbé dání ní gidi. Kódà àwọn ọmọ wa gan, ọmọ neighbors, ká máa wá gbára kán máa bára wọn lájọṣepọ̀ nínú ilé. Ẹ bọ́ síta, kò sí nǹkan tí ojú ò rí rí nínú pé ẹ bọ́ síta. Ìta lobìnrin tó dá wà, ìta lọkùnrin tó dá wà. Ẹ wálé gbogbo ohun téèyàn bá fẹ́ ṣe, ẹ ṣe ń ta ẹ padà wá sílé. Ṣé ní ká máa ṣe àgbèrè tàbí nàbì, tàbí ká máa kí ọkọ obìnrin kó máa fẹ́ ìyàwó onílé alámúlégbè wọn àbí aládojúkọ tílé wọn dojúkọ ra wọn, àbí kó ọkùnrin kó máa fẹ́ ìyàwó onílé, àbí kí bàbá láńlọ́ọ̀dù máa bá ìyàwó tẹ́nàntì sùn, àbí kí tẹ́nàntì gan máa bá ìyàwó bàbá láńlọ́ọ̀dù kó máa bá lájọṣepọ̀. Àwọn gbogbo nǹkan yẹn ìdọ̀tí ló máa ń fà, torí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe nínú ilé yẹn táwọn ọmọ kékèké ilé òní mọ̀. Kò sí, àwọn ọmọ kékèké inú ilé yẹn máa mọ̀. Ṣé ẹ mọ̀ pé ó ní àwọn nǹkan téèyàn lè ṣe lójú ọmọdé tọmọdé ò ní fẹ́ tráyẹ̀wò, àbí kó sọ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀? That shows committing adultery within the compound or within the neighborhood is not really
not really okay to me. I don't know. It might be good to some people. Some people might not see anything bad in it. Yes, some people might not see anything bad in it. But let's just look at the other side of such an act. Kokindato. Abraham Adeshola Ojo. Eshomodupe. Alu esan aluko won ni aini beru olohun lo ma nje ki won se ki eyan se be. Adultery is not good in any circumstances. Yes, it's not good, but olohun aye ke eyan ri ebi ebi lo ma saba je ki obirin commit. I'm not talking about cheating now. Men cheat not for money, they just cheat because they like the opposite sex. But when it comes to adultery, ebi ni o ebi le mi ro pe o ma nsa ba fa ati pe ti oko ti obirin yen fe ti o ba rowo se loko laya ti o ba rowo se loko laya bo se wa dada. Shall I understand? So I don't wash a lock or liar, but she a cushy lock or liar. Aha. And such a thing. Cousin Cotty, Cole Dale. Coda, I'm a very young girl. Ole sha, ole she, or real quay. Tore a quay back baking it and soy, Danny. Emmy, only much I'm berry. Lọwọ ẹyin tẹ ẹ lẹ́nfààní àti darapọ̀ mọ́ mi lọ́sàn yìí lórí ètò takọ-tabo. Mo bẹ̀ yín, ẹ̀yin tẹ bá miss program yìí, ẹ lè lọ sórí YouTube page mi IFTV ẹ ríwo ńbẹ. Ẹ̀yin tẹ wà lórí program lásìkò yìí, ẹ jọ torí Ọlọ́run, ẹ bá mi share program yìí lágbára Ọlọ́run ọba. Iná ọ̀fẹ́ tó ń jó láàrin wa kò ní kú. Ṣùgbọ́n o, ẹja wo dáadáa ẹyin ọkùnrin, irú obìnrin tá a bá ń bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ nínú ilé tá ń gbé tó dẹ̀ lọ́kọ nínú ilé yẹn, irú obìnrin yẹn èmi ò rò pé ó lẹ̀bi. Èyí tó pọ̀ nínú ẹ̀bi yẹn ọwọ́ ọkùnrin yẹn ló wà. Lérò tèmi, èyí tó pọ̀ nínú ẹ̀bi yẹn ló wà. Torí kò sí bó ṣe máa jẹ́ obìnrin yẹn ò ní lọ bọ́kùnrin yẹn o, ọkùnrin yẹn ló máa wá bá. O lo advantage pé ọkọ ẹ ò rówó tọ́jú ẹ, òun ló lò tó fi ṣe sí. Ó jù sí ìyẹn náà dẹ̀ gbàgbẹ́. Wale Brown, àmọ́ pé àdé, I reserved my comment till further notice. Ayé ti ń ṣerú ẹ̀ ti pẹ́. Ẹ wò tẹ bá wà nígboro ayé, tẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀, ẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ ní kọ̀ọ̀kọ̀. Pàápàá jùlọ láwọn inú ilé, ikóra inú ilé flat tó máa ń dákẹ́ rọ́rọ́ táwọn èèyàn bá ti lọ ibi iṣẹ́. Tẹ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ, Ọlọ́run ẹ máa bẹ̀rí fáyé ni pé yẹ́pà bẹ́ẹ̀ ń lọ lórí flabus, bẹ́ẹ̀ ń lọ nígboro ayé. Tẹ́ ẹ bá fẹ́ tu wò, àyà yín ajá, ẹrù agbàyìn. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ náà láàrin ọkọ àti ọmọ ọ̀dọ̀ tí wọ́n gbà sílé, tíyàwó ò bá sí lága, kíyàwó jẹ́ oníṣẹ́ edé torutoru, má tẹmọ mi mọ́lẹ̀ ló ti jí láàárọ̀. Tó bá máa fi dalẹ́ ilé ti àwọn ọmọ ti sùn. Ṣé mọ̀ irú situation bẹ́ẹ̀ yẹn, ọmọ ọ̀dọ́ máa wà nílé, ọmọ ọ̀dọ́ ló ń tọ́jú àwọn ọmọ, ọkọ dẹ̀ máa tètè dé, àbí kọ́kọ́ máa tètè jáde ń lé láàárọ̀. Jọ o lọ lórí flabos, inú ilé yẹn náà ni. Kò sí tí ò lè ṣẹlẹ̀ nígboro ayé, inside life ni gbogbo àjọ wa o. Lérò tèmi, ò ṣe ní gbogbo orú kíní yẹn tó bá ń ṣẹlẹ̀ nínú compound àbí tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò, ọkùnrin yẹn gangan, àwọn ọkùnrin tí kíní yẹn ṣẹ̀ sí lọ́wọ́, àwọn gan ló yẹ ká di ẹ̀bi kíní irú, àwọn ló yẹ ká di ẹ̀bi ẹ̀rú o. Nítorí pé àwọn ni wọ́n, àwọn gangan lè kú ẹ̀dá, bóyá wọ́n lówó lọ́wọ́.